náà ni ó báyìí náà ni àní báyìí náà lérè wa. A ti sọ pé báyìí náà ni àní báyìí náà lérè wa. Bisi Ologe Show lẹ́tọ̀ Alábí Akẹ́wà jẹun. Bẹ́ẹ̀ bá ti gbé síbẹ̀ Jíbọ́lá ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀ o ẹjọ́ wà bẹ́ẹ̀ mu ẹ má gbé kúrò Jíbọ́lá o. Tóró ń kọ́ nínú pọ́n òye ń bẹ níbẹ̀ Jíbọ́lá. Bisi Ologe Show lẹ́tọ̀ báyìí náà ni o. Jésù lọ́wọ́ Jehovah Jésù Kristi Michael mímọ́ aláàánú àti olóró ọ̀fẹ́ mo gbé ọ̀gá torí ojoojúmọ́ ló ń gbọ́ tiwa o tún ti ń gbọ́ tiwa síbẹ̀ ìdílé ìdọ́rẹ̀ bá mi dúró tiwọn má jẹ́ kí ojú kó tiwọn má jẹ́ kó rẹ̀ wọ́n kò sí àwáyé kan tí kì í lọ lórúkọ Jésù nígbà tí kò sí kankan bá mi ṣàánú fún wọn nígbà tí wọ́n sọ pé ó ti tán má jẹ́ kí ojú kó tì wọ́n nígbà tí ẹ̀rù fẹ́ bá wọn bá mi dúró tì wọ́n nígbà tí ìjà ayé dé má jẹ́ kí ayé kó lágbára lórí wọn wọ́n lọ́ba tí ń dúró tẹni tí ò lára o odó ti Daniel nínú wo kìnnù ayé má jẹ́ kó lágbára lórí ọmọ rẹ̀ tọmọtọmọ bá mi sàmì èsì wọn lára òkú ayé má jẹ́ kó borí wọn o nínú àjò tó fẹ́ máa rìn wọ́n ti wà nínú ọkọ̀ náà o lórúkọ Jésù ẹ̀ ní jábọ́ lójijì
tọmọtọmọ tẹbí tàbúrò ẹni jábọ́ lójijì gbogbo agbára tó lè gbógun lẹ́yìn ìrìn àjò olùkọ́ tẹ̀rí wọn bá ayọ̀ ọlọ́run kò ní fi lé sílẹ̀ mo ya inú lé sí wọn gbọ́wọ́ ẹ̀mí mọ́ ayọ̀ kò máa wọ bẹ̀ ẹni rí ogun ẹkún ẹni rí wàhálà òkú ọ̀run kò ní fi sílẹ̀ má jẹ́ mọ́ tàbí asán jésù lọ wa jẹ́ ọ̀rọ̀ ọ̀fẹ́ tí baba tí ọmọ tẹ̀mí mímọ́ gbogbo ohun tí ẹ ń jẹ kò ní jọ owó di lára yín ohun tẹ́ mu omi tẹ́ máa mu ohun tó máa sọ kò ní ẹ̀ní sísọ aṣọ tẹ́ máa wọ̀ kò ní sọ owó di lára yín ẹ̀rù ní báyìí o ẹ̀kọ́ àṣùṣù olùkọ́dáwọ̀ ẹ̀dúró ayọ̀ làwọn ọmọ yìí jẹ́ nígbà tí ògùn wọn dé ẹ̀mí dẹ́ni àwátì wọ́n á ṣe fún yín jẹ wọ́n á ṣe fún yín jẹ ìyàwó ò ní sunkún lórí ọmọ ò ní sunkún ò ní fọwọ́ gbọ́mọ sí mọ́ o wọ́n á gbẹ̀yìn rẹ nígbà tí ògùn wọn dé ikú ò ní jí ọpa ẹ̀mí gbígbà àtàlàfíà tó fi jẹun olùkọ́fi fún yín jésù olúwa wa hallelujah mi jésù olúwa hallelujah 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 olùdótì ọkàn yín abalẹ̀ ẹ ṣé. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.